wọ́n gbà o ẹ pàtẹ́wọ́ o torí pé ẹ gbà owó kékeré yìí kẹ́ ẹ fi ra owó ìpè. ẹ kú dédé àsìkò yìí o gbogbo ojú tó ń wò wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà káàkiri orílẹ̀-èdè àgbáyé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní òkè òkun wa kí yín o pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìlú Ìmíà la wà báyìí o ẹ̀yin tẹ́ ń béèrè fún kí Sogbo Yorùbá ká lọ sí ìlú Ìmíà a ti wà ní ìlú Ìmíà báyìí a fẹ́ béèrè ìbéèrè Sogbo Yorùbá lọ́wọ́ àwọn èèyàn wa ní ìlú Ìmíà ó yá o ẹ jẹ́ ká wọnú ìlú lọ ká lọ béèrè ìbéèrè Sogbo Yorùbá ẹ bá wa subscribe sórí YouTube channel wa Sogbo Yorùbá lórí Facebook ẹ bá wa follow Sogbo Yorùbá ní TikTok Sogbo Yorùbá ẹ bá wa tẹ follow ẹ sì lè darapọ̀ mọ́ wa àwọn tí wọ́n bá ti gba ìbéèrè wa a máa ń fún wọn ní owó a máa ń fún wọn ní ẹ̀bùn sì ti wà ńlẹ̀ láti fún àwọn ènìyàn wa ní ìlú Ìmíà ó yá ẹ já wọnú ìlú lọ. ẹ dákun ẹ bá wa subscribe nígbà yín lówó rárá. ṣé gbọ́ Yorùbá bàbá. gbogbo díẹ̀ támútámù. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. wọ́n lè parí rẹ̀ ní. obìnrin kóbìnrin. èmi ò mọ̀. ẹ gbà á. màmá ṣé gbọ́ Yorùbá. mo gbọ́ díẹ̀. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. ìjẹ́ ló tòrò. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá. gbọ́ Yorùbá díẹ̀. tẹ́ bá gbọ́ Yorùbá tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. obìnrin kóbìnrin kò gbọ́dọ̀ máa yàn lé. ẹ tún ṣe díẹ̀ sí. obìnrin kóbìnrin kò gbọ́dọ̀ lójú méjì. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá. wọ́n gbọ́ Yorùbá díẹ̀. tẹ́ bá gbọ́ Yorùbá tí Yorùbá bá pa òwe báyìí wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. obìnrin kóbìnrin kì í ṣàbòsí. kì í ṣàbòsí. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá. mo gbọ́ Yorùbá. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. ó sàmì. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá bàbá. mo gbọ́ Yorùbá. tẹ́ bá gbọ́ Yorùbá tí ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. àwa ní ògbé o. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá màmá. mo gbọ́ Yorùbá. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. obìnrin kóbìnrin ṣe é fẹ́ àníkànnì ni ò dáa. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá. mo gbọ́ Yorùbá. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. kì í jọkọ̀ oníláárí. ẹ gbìyànjú díẹ̀ sí. kì í jọkọ̀ olówó lọ́wọ́. ẹ gbà á. bàbá ṣé gbọ́ Yorùbá. mo gbọ́ Yorùbá. tẹ́ bá gbọ́ Yorùbá ẹ parí òwe yìí tí Yorùbá bá sọ wípé obìnrin kóbìnrin kì í ṣe kínni. ó yá. tẹ́ bá mọ̀ ẹ sọ pé ẹ sọ tẹ́ bá mọ̀ ẹ sọ pé ẹ mọ̀. ṣe rí ohun tó wé dúró fún nígbà mìíràn ẹlòmíín lè túmọ̀ òwe sí bí ọ̀nà mẹ́ta ẹlòmíín bá kóbìnrin ẹlòmíín bá pé kò ní ilé ọkọ gbé ẹlòmíín bá kóbìnrin kò rí ro ẹbí mọ́ra rẹ̀ ẹlòmíín bá kóbìnrin nígbà mìíràn at the same time wọ́n pé ibùgbé rẹ̀ máa ń pọ̀. ẹ gbà á. ṣé gbọ́ Yorùbá. mo gbọ́ Yorùbá dáadáa. tẹ́ bá gbọ́ Yorùbá tí Yorùbá bá sọ wípé òwe ni o tí Yorùbá bá sọ wípé parí òwe yìí obìnrin kóbìnrin kì í ṣe kínni. obìnrin kóbìnrin kì í jẹ́ kí ọmọ ẹni ó jọ ni. wọ́n gbà o ẹ pàtẹ́wọ́ o.
torí Ok. pé ẹ gba owó kékeré yìí kẹ́ ẹ fi ra owó Káàdì. ìpè. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi lọ́mọdé lágbà a dúpẹ́ lórí èdè abínibí wa léyìí tí wọ́n ń gbé sí afẹ́fẹ́ tí wọ́n fi ń gbé èdè Yorùbá ní arugẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ṣé o. Mo fi Ọlọ́run pẹ̀lú ẹ subscribe.